Father, we thank you for this day of rest and day of worship. We're grateful that we are alive and we have another opportunity to listen to you talk to us. We pray that as we hear your word, the grace to obey you will follow all into our hearts in Jesus' name. Make this message profitable and hopeful for us. Let it lead us into a deeper walk with you and fellowship with you. In Jesus' name we pray. Amen. Hebrews chapter 12, Heberu Rikejila, verse 14, Ese Ikenila. The book of Hebrews is a very practical book. Iwe Heberu Uje Iweti Ohan Bangba. It comes right to the plane of believers, where the believers lay. And it leads up the believers to the right position and the place they ought to be in the presence of the Lord. It's a book containing the warnings of God for those who are looking back from the onward journey to the city of heaven. It's a book of encouragement for those who are moving on, but with some difficulty or with some persecution. O je iwe imulokan le fun awon ti o rin lo lona na sugbon to tun sun ni tabi ti o ri inu ni bi ni. It's a book that is full of hope for those who are faithful to God and who are looking forward to the reward they are going to get from God. O je iwe ireti fun awon to nsin Olorun ati awon to ngboju soke si Olorun. It is a book that gives encouragement that others have gone through and therefore you can go through as well. O je iwe imulokan le nigba ti wa ri awon eyan so then, as a book of warning, as a book of hope, as a book of encouragement, as a book that is full of example, as a book that lifts up the Lord Jesus Christ as the high priest for today, it's a book that ought to win the attention of all believers everywhere. The message in the book is needed by every believer everywhere. But for this afternoon, we're just picking out a verse from this wonderful holy book. The book itself, by and large, is forgotten by preachers and by people. Because many people do not like being warned for the danger that is ahead. Nítorí pé kìí ṣe gbogbo èèyàn ló fẹ́ kí a máa kìlọ̀ fún òun fún ewu tó ń bẹ níwájú. The book is neglected by theologians as well. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ inú Bíbélì pẹ̀lú ti ṣáàtì. Because it is full of the types and the examples or symbols taken away from the Old Testament to show us what should be in the New Testament or the New Covenant. Nítorí pé ó kún fún àpẹẹrẹ àti òjìjí ohun tí ó ń bẹ tí ó wáyé nínú Májẹ̀mú titun. Èyí ni àwọn tó ti ṣẹlẹ̀ nínú Májẹ̀mú láéláé. The average reader neglects this book because he cannot understand because of the symbolism of the Old Testament in the book. Ìlàjì àwọn tó ń kà á ló ti ṣáàtì nítorí pé òye ohun tí a kọ sínú rẹ̀ kò yé nítorí àwọn tó bẹ nínú Májẹ̀mú láéláé náà ni òjìjí rẹ̀ wá hàn ní inú Májẹ̀mú titun. But more so, the verse I'm going to read out of this verse has been neglected, has been rejected, has been opposed, has been questioned by very many preachers and by very many people. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ oníwàásù, ọ̀pọ̀lọpọ̀ ajínrere, ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́àgùtàn ló ti ń fi àmì ìbéèrè sí inú ẹsẹ̀ tí a fẹ́ kà yìí tí ó sì ti ń bèèrè oríṣiríṣi nǹkan tí wọ́n sì ti nù kù sí nípa rẹ̀. In chapter 12 verse 14, nínú orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlá, follow peace with all men and holiness without which no man shall see the Lord. Ẹ máa lé pé àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́ lé àìsí èyí ni kò sí ẹni tí yóò rí Ọlọ́run. Follow peace with all men. Ẹ máa lé pé àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. You know how difficult that is for the carnal man, for the natural man, for the church goer. Ìwọ mọ bí èyí ní
se nira to fun eleran ara fun ara church. To be at peace with the in-laws is not an easy thing for those who are not born again. Lati wa ni alafia pelu ana ki se ohun to rorun fun eni ti ko ti de atunbi. To be at peace with your neighbors and those who are living in the same house as you are living is not an easy thing for those who don't have the grace of God. Ko rorun fun awon ti ko ni ore ofe Olorun lati wa ni alafia pelu awon ti won dijo ngbele. It is not easy to be at peace with the people you meet every day who are offending you when you do not have the salvation of the Lord within your soul. Nigba to ko ba ni ibala Olorun ninu okan re ko le rorun fun o lati ma wa ni alaafia pelu awon eniyan ti ejo npade ara yin lojo. But the word of God is talking to those who want to make heaven their home at last. Sugbon oro Olorun ba awon ti o nfe je ki orun je ibugbe won nigba ti o ba ya. Those who want to be members of the Church of Christ firstborn. Awon ti o je akobi ninu ijo Kristi. For those who want to be in the kingdom of God. Fun awon ti o nfe wa ninu ijoba Olorun. For those who want to retain their assurance that their names are in the book of life. Fun awon ti o nfe ni idaniloju yi ti won si nfe ki o wa nibe yi pe oruko won be ninu iwe iye. For those who count a place in heaven more important than a place on earth. Awon ti o ka ipo kan ni orun siju ipo kan ninu aye lo. This is the word of God to them. Follow peace with all men. Oro Olorun si won niye ma le pa alaafia pelu eniyan gbogbo. How can we have peace with all men? Bawo la se le ni alaafia pelu eniyan gbogbo? First, it is necessary to recognize that we ourselves have been sinners like other people. Ni akoko na wa ni lati ko mo wi pe ati je elese gege bi awon elomiran pelu. Those who don't know that they are sinners by birth, by nature and by practice, they cause a lot of trouble for other people. Awon elomiran ti ko mo wi pe nipa eda nipa ibi ati nipa ise won won je elese nipa be won ma nfa wahala fun elomiran. Those who have never come to Christ for the forgiveness of their sins, they are never able to live at peace with themselves, with God or with any other person. Awon ti ko ti wa si odo Kristi ri fun iwenu mo ese won won ki le wa ni alaafia yala pelu elomiran tabi pelu Olorun. But when you first come to God, ṣugbọn nigba to ba se wa sodo Olorun, the first thing to do is to recognize you are a sinner. Ohun akoko lati se ni ki o mo wi pe elese ni o. You confess all those sins to God. Wa jawo gbogbo ese won ni fun Olorun. You believe that Jesus died for you on the cross of Calvary. Wa gbagbo pe Jesu Kristi ku fun o ni ori agbelebu ni Calvary. And you hand over all your sins unto the Lord. Gbogbo ese re ni wa si jowo fun Olorun. Once you are forgiven, iwo ba ti a ba ti dari yo, there will be the peace of God in your heart. Alaafia Olorun yo wa ninu okan re. And it will be your intention and your desire to be at peace with everybody on the face of the earth. Yo si je irungba ti fenu okan re lati wa ni alaafia pelu gbogbo eniyan to nbe lori ile aye. This is why a saved person cannot hold malice or bear grudge. Idi re ni ti eni to ti di eni igbala ko le ni ikusinu tabi ko ma ni aran kan. He cannot fight, he cannot quarrel. Ko le ja, ko si le ma runu. He cannot have any bitterness against anybody on the face of the earth. Ko le ni ikoro, ko le ni ikoro okan si enikeni loju ile aye. In the day and in the night, he wishes everybody well. Lọsan ati loru ire lo nfe fun gbogbo eniyan. He cannot do harm against anybody. Ko le se enikeni nibi. He cannot retaliate. Ko le gbesan. He cannot revenge at people that have offended him. Ko le gbesan lara awon to ti se. Because he wants to follow peace with all men. Nitori ko nfe wa ni alaafia pelu eniyan gbogbo. When a believer, somebody who has been born again before. Nigba ti onigbagbo eni to ti di atunbi tele. When he now cannot forgive. Nigba ti ko ba wa le dariji ni mo. When he cannot live at peace with everybody now. Nigba ti ko le wa ni alaafia pelu gbogbo eniyan nisisiyin. When he's taking an account of every sin you do again, you commit against him. Nigba to je wipe iyan odun meta ma ngbona lowo re. When he's having bitterness in his heart on his soul towards people. Nigba ti ikoro ma wa ninu okan re si awon elomiran. He cannot use the kitchen or the bathroom with the co-tenants together. Ko le ba awon to jo ngbele po kun ma lo ile iwe kan na. He cannot live at peace with those who are near him. Ko le wa ni alaafia pelu awon to sunmo. It is an indication he has lost the peace of God from his own heart. O dani loju wipe o ti so alaafia Olorun nu kuro ninu okan re ni. He is no more a real child of God. Ki se omo Olorun mo ni toto. He may still be pretending as a counterfeit. O ile ma adibon bi counterfeit. When you don't have the peace of God in your heart, there is no salvation there anymore. Ṣugbọn nigba ti o ko ba ni alaafia Olorun ninu okan re mo, ko si igbala nibe mo. Where there is hatred and bitterness, the devil is there. Nigba ti ikoro ati ikorira ba wa nibe, esu lo nbe nibe. Where there is revenge and retaliation, the devil is there. Nigba ti igbesan ba wa ninu okan re, esu lo nbe nibe. When you are holding on to something that somebody has done against you are not willing to forgive, the devil is there. Nigba ti o ba ni enikan sinu pe ohun to ti se oni, to ti se si oni, o ko ni gbagbe, esu lo nbe nibe. When a
friend is coming and you have to part the way, you have to, you know, go around a particular so you don't see so and so, the devil is there. Nigba ti ore kan ba nbo ti o si wa pe ti o si wa gba ona iburu ki o ma ba pade re lona isu lo nbe nibe. Follow peace with all men if you are born again. Bi o ba ti di atun bi e ma le pa alafia pelu eniyan gbogbo. That's impossible if you are not born again. Ele ko se se bi o ko ba di atun bi. That's impossible if you are backsliding. Ele ko se se bi o ba ti pada seyin. If you have lost your salvation, you have lost your relationship with God, it is impossible to follow peace with all men. Bi o ba ti so igbala re ati ibasepo re pelu Olorun nu ko se se fun o lati wa ni alafia pelu eniyan gbogbo. Within the house of God, you will have your gang that you are moving with. Ni ile Olorun wa ni awon egbe re to n ba rin. You will have people you cannot talk to, you can never have anything to do with. Wa ni awon to je pe o ko ni ohun ko lati ba won se. In the choir, you will have people you can share hymn book with. Ninu egbe akorin wa ma wa ni awon ti e jo se alabapin wo rin. You will have people who cannot touch your Bible, cannot touch your clothes, who cannot touch your book when you are not born again. Nigba ti o ko ba di atunmi se ni wa ma kanra gogo ko awon kan wa ti won ni le fowo kan kan to ni. Among the workers who are working in the church. Laarin awon osise to n sise ni church. Among the workers who are helping in the religious things they're doing in the church. Laarin awon osise to ran won lowo lati se awon nkan esin ti won se ninu church. When you are not born again. Nigba ti o ko ba di atunmi. There will be people you cannot share the same Bible, the same outline, the same hymn book with. Awon kan wa ti e ko ni le se alajopin bibeli iwe eko bibeli tabi iwe orin papo. There will be people you cannot sit on the same bench. Awon kan wa ti e ko ni le joko lori aga kan na. There will be people you don't greet when you are not born again. Awon kan wa ti o ko ni ma ki bi o ko ba di atunmi. You will not be able to follow peace with all men. O ko ni le wa ni alafia pelu eniyan gbogbo. When you are husband and wife. Nigba ti e ba je oko ati aya. If you are not born again. Bi e ko ba di atunmi. You will not be able to follow peace with yourselves and with your relatives. E ko ni le wa ni alafia pelu ara yin ati pelu awon ibatan yin. Or when you are born again but you have lost your relationship with God. Tabi nigba ti o ba di atunmi ti o si ti so ibasepo re pelu Olorun. There will be no peace in the heart. Ko ni si alafia ninu. There will be no peace in the family. Ko ni si alafia ninu ile. There will be no peace in the church. Ko ni si alafia ninu ijo. Or in the local assembly. Tabi ni apejopo. But when you are born again. Sugba nigba ti o ba di atunmi. When you are saved. Nigba ti o ba di eni igbala. When the fire of God is burning in your soul. Nigba ti ina Olorun ba njo ninu okan re. When the love of God is saturating your heart. Nigba ti ife Olorun ba kunu okan re. It will be possible. You will enjoy it. You will desire it. Yo cheche yo ro Olorun wa fe. It will be your drinking, if you'll be your meat every day to follow peace with all men. Yo ma je un jije ato mimu re lati ma wa ni alafia pelu eniyan gbogbo lojojo. There will be sunshine in your soul when you are born again. It will shine orun yo wa ninu okan re nigba ti o ba di atunmi. There will be a smile of the radiance of God upon your face when you are born again. Erin Olorun ati ogo re yo wa ni oju re nigba ti o ba di atunmi. Every day for you is a Christmas day, is a joyful day when you are born again. Nigba ti o ba di atunmi ojojumo lodun fun ojojumo lojo ayo fun. When you are praying, you are peaceful and you are joyful before the Lord. Nigba ti o ba n gbadura wa wa ni ibale okan wa si wa ninu ayo lodo Oluwa. But you know when salvation is not there. Sugbon ni o mo pe nigba ti igbala o ba si nibe. No joy, ko si ayo. No love, ko si ife. No fellowship, ko si idapo. If you touch him, it will be like you are cutting his finger away. He will shout, he will growl, he will be sour, he will be bitter. Bi o ba fowo kan gogogo ni o ma kora ikanra bi eni to gbe kiku. He doesn't have the mind of Christ. Kò ní ọkàn, kò ní èrò Kristi. Doesn't have the salvation that comes from the cross of Calvary. Kò ní ìgbàlà tó wá láti orí òkè Káfárì wá. So then the most important thing for you when you come before the Lord is to receive the salvation of God into your soul. Nípa bẹ́ẹ̀ ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì ní ìgbà tí o kò bá ní àlá tí o kò bá lè wà ní àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo òun náà ni láti ní ìgbàlà Ọlọ́run lọ́kàn rẹ. After that salvation. Lẹ́yìn ìgbàlà yìí. Everybody is your friend. Gbogbo ènìyàn lọ̀rẹ́ rẹ. Except the devil. Àfi èṣù nìkan. And holiness without which no man shall see the Lord. Àti ìwà mímọ́ lé àìsí èyí ni kò sí ẹni tí yóò rí Olúwa. Do you know that all over the Bible, holiness is commanded of those who are worshiping the Lord? Ǹjẹ́ ẹ mọ̀ pé ní gbogbo nínú Bíbélì láti pàṣẹ fún gbogbo àwọn tó ń sin Ọlọ́run láti wà ní ìwà mímọ́? And this is what some religious people do not want to hear. Eléyìí sì ni ohun tí àwọn ẹlẹ́sìn mìíràn kì í fẹ́ gbọ́. You know, it is possible to just go to the church on Sunday and just have religious activities without having any relationship with God whatever. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó ṣeéṣe láti lọ sí ṣọ́ọ̀ṣì kí o kàn Justin lásán kí o sì ṣe ohun gbogbo tó wà nínú ẹ̀sìn. Àmọ́ kí o má ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Religious people will be happy as long as the choir is blowing trumpet and as they are singing.
Inu awon elesin a ma dun ni won ba ti awon akorin ba nkorin ti awon lohun orin aluduru ati awon ton lohun orin ba se fun pe religious people be happy and it will look like already they are in heaven when the drummers are drumming and they will say everybody stand up and begin to dance to the glory of God. Inu awon elesin a dun nigba ti awon awon onilu ba bere si nlulu ti won si wi pe eyin omo olorun edide ki ebe si ma jo fun oluwa. Religious people be happy when you say now we are going to have a thank offering to the Lord and therefore Mr. So and so has just got a child and is dedicating the child and he has put a 100 naira in the envelope. Let him come forward now. Let everybody see him. Look at him. That's the man of God. 100 naira. He has, in this austerity period, he has brought it to the offering of the Lord. Everybody clap for him and come and see that religious person. You'll think he's an angel. He'll be smiling. He'll be happy. Nigba to ba je elesin ni nigba to ba wa si church boya o gbe omo wa si church ni wa wi pe lagbaja o ti gbe omo wa o ti gbe omo re wa si church ni sisin yo o si ti fi 100 naira sinu ako iwe nitori na eyin ni e dide ki e ba yo ewo na wa dide duro laarin won a wa dabi angeli a ma yo a ma fo soke won a ma so pe ewo eni olorun eyan daada elesin. Religious people be happy when we announce now Mr. So and So at Oronsoke is going to have the dedication of his house today. Therefore, those who have used some salt, you can eat and you can drink. Follow him after the service. Madam so and so is going to have a child dedication at Ajegunle. Therefore, there are vehicles there. If you don't have money for transport, they will be drinking and dancing there. Mr. So and so has just part of a university, has taken her exam and is at K2. And now, if you want to rejoice, follow her. If you didn't eat in the morning, don't worry, you'll be satisfied. And come and see people, religious people, they'll be happy. That time there will be peace. No quarreling when there is rights. Wa wo awon elesin nigba ti won ba so fun won wi pe lagbaja ni oworun soki o sese ko ile kan tani nitori na o wa fe si a o wa ba lo sibe ti iwo to ba ti ikunre o ba kun tele ko lo logun ti wa fi gbogbe guru ki o ba kinu re ba lekun iya afin lagbaja na o sese bi omo ni nisisin o fe pe ka lo ba nko mo jade bi ti adiye nitori na a o ba lo le lati lo ba ko mo jade bi o ko ba ni moto ti wa ba lo tabi bi o ko ba lowo oko wa ni ita ti a ma gbe lo bi omidan lagbaja o sese jade lati ile eko university ni nitori na a fe lo ba se ajoyo wi pe o sese jade ile eko university o wa ni K2 bi o ba ti jan wa laaro I was sama bikita rice nbe nile repete fun o ti wa je inu awon elesin a ma dun nigba na koni si pe kilode to temi mole. But when you talk about holiness, religious people, they begin to frown. So that's all you can find in the whole Bible. Ṣùgbọ́n nígbà tí ó bá sọ̀rọ̀ nípa ìwà mímọ́, àwọn ẹlẹ́sìn á kanjú kórókóró wọn. Ṣé nǹkan tó wà nínú Bíbélì náà ni? But praise God because there are believers here. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run nítorí pé àwọn onígbàgbọ́ ń bẹ̀. And when you are a believer, you are happy when the standard of the word of God is revealed unto you. Nígbà tí ó bá sì jẹ́ onígbàgbọ́ inú rẹ̀ á dùn nígbà tí a bá fi òṣùwọ̀n rọ Ọlọ́run hàn. And the Bible says, follow holiness. Without that holiness, no man shall see the Lord. Bíbélì sì sọ pàṣẹ nìyí pé kí o tẹ̀lé ìwà mímọ́ àti láìsí ìwà mímọ́ kò sẹ́ni tó lè rí Olúwa. Look at the book of Exodus. Wèwé Exodu. In chapter 19. Nínú orí 19. Verse 22. Ẹsẹ̀ 22. Exodus chapter 19. Exodu orí 19. Verse 22. Ẹsẹ̀ 22. And let the priests also which come near to the Lord sanctify themselves, lest the Lord break forth upon them. Si je ki awon alufa pelu ti o sumo Oluwa ki o ya ara won si mimo ki won ki o ma ba kolu won. Sanctification is another word for holiness. Isodi mimo ni a tun lo fun iwa mimo. And when you are told that the priests must sanctify themselves, let them separate themselves from all things that are defiling and polluting. Let them be holy unto the Lord. Nigba ti a wi pe ki alufa ki o yara re si mimo, eyin ni pe ki o yara re soto kuro ninu ohun ti o ba le baje niwaju Oluwa. In Leviticus chapter 11. Ninu iwe Leviticus ori 19. Verse 44. Ese ikerin le logoji. For I am the Lord your God. Ye shall therefore sanctify yourselves. Ye shall be holy. Nitori pe emi Oluwa Olorun yin, nitori na ni ki eyin ki o ya ara yin si mimo, ki eyin ki o si je mimo. Ye shall be holy because I the Lord your God I am holy. Ki eyin ki o si je mimo nitori pe mimo li emi. Leviticus chapter 20 verse 7. Leviticus 20:7.
Sanctify yourselves therefore and be ye holy, for I am the Lord your God. Nítorí náà ẹ̀yin yára yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín. Deuteronomy chapter 7. Deuteronomy oríkeje. We're reading there in verse 6. À ń ka ẹsẹ̀ ìkẹfà níbẹ̀. How the Lord wants his own people to be holy. Bí Olúwa ti ń fẹ́ kí àwọn ènìyàn tirẹ̀ jẹ́ mímọ́. And he proclaims and declares them to be a holy people. Ó sì pè wọ́n ní àwọn ènìyàn mímọ́. Deuteronomy chapter 7 verse 6. Deuteronomy oríkeje ẹsẹ̀ ìkẹfà. For thou art an holy people unto the Lord thy God. Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. The Lord thy God has chosen thee to be a special people unto himself. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀, ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Above all the people that are upon the face of the earth. Ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. He does not want us to behave like the people outside. He does not want us to be like the men or the women on the street. He has chosen us to be special. What is special about us is the holiness that he wants us to live in. Do you know we're told even in the New Testament the same thing? In Luke chapter 1, for example. Luke chapter 1 verse 75, in holiness and righteousness before him all the days of our life. Ni mimo iwa ti le ododo niwaju re le ojo aye wa gbogbo. That is the way he wants us to worship him. Bi o se nfe ki a sin oni. He does not want us to worship him in sin. Ko fe ki a sin oni ninu ese. He does not want him to want us to worship him in corruption. Ko fe ka sin oni ninu idibaje. He wants us to worship and fellowship with him in holiness and in righteousness. O fe ka sin oni ka si ba orin ninu iwa mimo ati ododo. Even though the times may be changing. Bi o ti le je He wants us to be holy all the days of our life. And in Romans chapter 12. Verse 1. I beseech you therefore, brethren. By the mercies of God. That ye present your bodies a living sacrifice holy. Holy. Acceptable unto God. Which is your reasonable service. If you are not holy. Your service before God is not acceptable. If your heart is not holy. If your life is not holy. If your conduct is not holy. If your conversation, the language of your mouth is not holy. You will not make the God of heaven happy with the way you live. But he wants us to live a holy life. In the book of Peter, in the epistle of Peter. 1 Peter 1:15-16. But as he which has called you is holy, so be ye holy. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. As he which has called you is holy, so be ye holy. Gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́. How are we to be holy? Báwo ni a ṣe ní láti jẹ́ mímọ́? The Bible makes it clear here in all manner of conversation. Bíbélì jẹ́ kó yé wa níyìn pé nínú ìwà yín gbogbo. In every area of your life. Ní gbogbo ìgbésí ayé rẹ. Because it is written, be ye holy, for I am holy. Nítorí àti kọ́ pé ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́. And so right from the Old Testament to the New Testament, you can see the commandment of God, the expectation of God for his own children. It is holiness. Without it, no man shall see the Lord. Nítorí náà orí láti inú májẹ̀mú láíláí wá sí májẹ̀mú titun wípé ohun tí Ọlọ́run ń retí àti àṣẹ Ọlọ́run fún àwọn ọmọ rẹ̀ òun náà ni ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí èmi ti jẹ́ mímọ́. But you know, when we talk about holiness, it is not clear to very many people. Ẹ mọ̀ pé nígbà tí a bá sọ̀rọ̀ nípa ìwà mímọ́, kì í ṣe ohun tí ó yé ọ̀pọ̀lọpọ̀. And people tell us that it is very relative. Àwọn èèyàn sì ń sọ fún wa wípé àkó ó nira. That something that you count as part of holiness may not be part of holiness for another.
another group of people. That what you count as part of holiness in Nigeria may not be part of holiness in Ghana. But holiness is an attribute of the nature of God himself. It was what was seen in the character of the Lord Jesus Christ when he lived here on earth. The angels also were told that they are holy. And heaven is a holy place. So when we understand how holy God is, how Jesus manifested that example of holiness, then we will be able to know what holiness really is like. In Psalm 145, verse 17, we're told about our God there, the God we're serving. We're told that the Lord is righteous in all his ways and holy in all his works. Verse 17. If we're children of God, we must pattern our lives after that of God. And we're told that God is righteous, God is right, is upright in all his ways. And that his holiness gets into all his works. Everything God does, everything God says, every relationship God has, every intention of God, every plan of God, every activity of God, everything is holy. And that is every time, from the beginning to the end. That is when you look at God, from the time you have known God until eternity, everything is holiness for the Lord. So that shows us the pattern that of holiness that we ought to follow. The holiness that the Bible talks about for the believer affects every area of his life. The holiness the Bible talks about affects your business practice. It is not being holy in the church and then in business practices giving bribes and not remaining holy to the Lord. It is not being holy when you are working and then being unholy when you are playing. Some people, when they are playing, they can joke and tell dirty stories. And if you ask them, but you say you are a Christian, I will not play. Some people, between the brothers and sisters, there is holiness. But when there are two sisters living together, they begin to practice some things that is not quite upright or righteous. And when you talk to them, they say, but we are between ourselves. It's between a lady and a lady. Others, because they are married, they can be holy when they are outside. They can behave in a proper way according to the word of God when they are outside. But when they are within themselves, they will be gossiping and backbiting. And the wife may first say, well, it's what we're saying, right? We're husband and wife. Can't we talk anything together? Some people,
se nkan ta nso e wa dara se bi awa meji pe la wa ni oko ataya a le so nkan to ba wa. As for the Lord in the relationship of a father with Jesus Christ, it is holiness. Ko Oluwa laarin Olorun ati Jesu Kristi ibasepo won iwa mimo ni. Between Jesus and the Holy Ghost, it is holiness. Laarin Jesu Kristi ati emi mimo iwa mimo ni. In heaven between God and the angels, everything in their relationship is holiness. Ni orun laarin Olorun ati awon angeli o ibasepo to wa laarin won iwa mimo ni. When Jesus came into the world here, between Jesus and the people in the world, it is holiness. Nigba ti Jesu Kristi wa sinu aye ni laarin Jesu Kristi ati awon eyan to nbe ninu aye iwa mimo ni. When Jesus was with his own disciples privately, it was all in holiness. Nigba ti Jesu Kristi wa pelu awon ehin re ni ikoko pelu iwa mimo ni. And when Jesus was outside in a Pharisee's house, everything he did, he measured it with the holiness of God. Nigba ti Jesu Kristi wa nita ni ile Pharisee on gbogbo ti o nse o fi ndiwon iwa mimo Olorun. When Jesus was in the wilderness fasting, even though there was nobody there, he was alone, isolated there, everything he did, it was in holiness. Nigba ti Jesu Kristi to da wa ni aginju to je pe oni kan lo wa nibe ko si elomiran pelu re on gbogbo to nse nibe o je pelu iwa mimo. So if you are following the example of Jesus, nitori na bi o ba ntele apere Jesu, when you are alone like about yourself alone, nigba to ba je pe iwo nikan lo da wa, as a young man alone, everything you do with your body, it will be holiness to the Lord. Gege bi odomokunrin on gbogbo to nse pelu ara re o je iwa mimo si Olorun. If there be nothing you are doing that will be dirty, will be defiling, ko si ohun ko ti wa ma se ti o doti ti o si ba oje. As a lady, when you are alone, if you are a real believer, if you know that without holiness no man shall see the Lord, when you are alone by yourself, everything you do with yourself, with your body, will be holiness to the Lord. To ba je do ba je odomobirin ohun gbogbo ti o si nse pelu ara re to ba je pe iwo nikan lo da wa ohun gbogbo ti o nse ti o si nfi ara re se yo je iwa mimo si Olorun. If you are married but for a time maybe you are separated from your husband or your wife, bi o ba ti gbe yawo sugbon to je pe e ti iwo pelu oko re ti pin gari, not that you have divorced, but maybe business or whatever it is takes you out of the city. Ki se pe boya eko ara yin sile sugbon boya owo tabi ise kan lo gbe yin kuro lodo ara yin. Or maybe the husband is the one that is sent overseas for 3 months course, tabi oko la ran lo soke okun lati lo se lati lo ko ise kan nibe fun oju meta, and the wife is in Nigeria. Ti iyawo si wa nihin ni Nigeria. When you are alone by yourself, everything you do with your body, with your life, will be holiness to the Lord. Nigba to ba je pe iwo nikan lo da wa ohun gbogbo ti wa ma se pelu ara re ti wa si ma se ninu re o yo je wa mimo si Olorun. And when Jesus came back from the wilderness and he was with the multitude, nigba ti Jesu Kristi ti ja to si wa lati inu aginju to wa laarin awon eniyan, every action he put forth, every language of his mouth was holiness to the Lord. Gbogbo ise re ati ede enu re si awon eniyan o je iwa mimo si Olorun. That's the example of God the Father. Apere Olorun Baba ni. That is the example of God the Son. Apere Olorun Omo ni. That is the example of God the Holy Ghost. Apere Olorun Emi Mimo ni. And if we have any relationship with God, bi o ba si ni ibasepo pelu Olorun, if we're children of God, bi a ba je omo Olorun, follow peace with all men, e ma wa ni alaafia pelu eniyan gbogbo. But that is not the end of it. Ofin re ko niyi. And holiness without which no man shall see the Lord. Ati iwa mimo lai si eyi ni ko seni ti o ri Oluwa. So when you are play holiness to the Lord, nitori na bi o ba da wa iwa mimo si Olorun, when you are talking with a friend, holiness unto the Lord. Nigba to ba n ba ore kan soro iwa mimo si Olorun, when you are in the choir just practicing during the week, holiness unto the Lord. Nigba ti e ba wa gege bi egbe akorin lati ko awon orin yin o je iwa mimo si Olorun. When you are in the public with other people who are not believers, maybe you are in the same vehicle or you are in the same office, holiness unto the Lord. Nigba ti e ba wa ni ita gbangba boya ni ibi ise tabi ni ita ni pelu awon elomiran iwa mimo si Olorun ni. When you are with your in-laws in the village and you are not in Lagos at that time, nobody is watching you, if you are a real child of God, it is holiness unto the Lord. Nigba to ba wa pelu awon ana re ni abule lohun ti ko si si enikeni nibe ti ko si onigbagbo kan nibe lati ma wo ohun gbogbo ti wa ma se nibe bi o ba je omo Olorun ni toto iwa mimo si Olorun ni. In Colossians chapter 3, ninu iwe Kolose ori keta, Colossians chapter 3, Kolose ori keta, the Bible is very clear as to the standard of living, the standard of life for the child of God. Bibeli ye kedere nipa iwon igbese aye onigbagbo. We are not to be people who are hypocrites, a ko gbodo je eni ti o ma se agabagebe, living right when people are around, ti a ma gbe igbe aye to dara nigba ti awon eniyan ba wa nitosi, but not living right when people are not around, ba ki a ma gbe igbe aye to tona nigba ti awon eniyan ko ba si nitosi. You know that if we are doing that, we are called men pleasers. Nje mo pe bi a ba nse be a npe wa ni eni to n teniyan Olorun, doing eye service, ti o nse ise oju lasan, and we are not worshiping God but worshiping men. Ise Olorun le a n si ni akoko na bi
Colossians chapter 3 verse 22. Servants obey in all things your masters according to the flesh. Not with high service as men pleasers. And now if we're to do that in ordinary work, in ordinary service in the world, how much more in the service of the Lord? We must not be men pleasers who just practice service. But in singleness of heart, fearing God. So the Lord wants us to be holy unto Him every time. And you know, Jesus Christ prayed on this very thing. He wanted the believers to be holy, and therefore he prayed for them in John chapter 17. And after you are saved, the consuming desire of your heart is, how can I be sanctified? How will the blood of Jesus purify my heart completely? And this sanctification we're talking about is a very real and definite experience. When I look at many people who call themselves believers, I almost feel like weeping for them. Years ago, when I was much younger, I'll be weeping literally, publicly. Today, when I see people who say their sisters, they can hold grudge for one day. If you have the Spirit of God, it's impossible. And it is when maybe something happens that you now call the person and then two of them are talking and you say, well, I didn't want to talk before. Last year, this is what you did. You think I've forgotten. A believer is backsliding. When pride comes into the heart, backsliding has taken place. When anger comes into the heart, backsliding has taken place. When the love of money comes into the heart, backsliding has taken place already. When we do something and we say, well, don't let bro hear, you are backsliding already. If we're going to heaven, if we want to worship God, if when Jesus comes, we want to have an unhindered passage into heaven, we must be holy in private and in public. And the holiness must affect every area of your life. And everything you do will be done as holiness unto the Lord. Whatever the Lord will not be happy with, you will not want to do it as a believer. And Jesus prayed that we must be sanctified. And it's a definite experience. If you've got it before, you will know. If you have not got it before and you are saved, you must seek for that definite experience. If you have got it before but you have lost it, how will you know you have lost it? Today you will find it difficult to forgive your neighbor. If somebody rebuked you openly, you will feel offended. If somebody says, sister, why not pick up that sin, you will frown internally if you don't do it outside. If you are a man or if you are a young man, you have not got married, there will be something within you lost towards women. As a woman also, you might be having that towards the men. There will be some things you are holding secretly in the heart which you don't want to see the light of the day. And you'll be living a hypocritical life. And you may hide it under smile.
smiling, you may hide it under a good dressing, but the point is, internally, there will be that dirt, corruption in the heart. O le ma fe rin bo mole ki o si ma fa aso to dara bo mole sugbon ohun to daju ni be ni pe ibaje to buru ja yo nbe ni be ni isale okan. But without holiness, no man shall see the Lord. Ben je mo pe lai si iwa mimo ko se ni ti ori Oluwa. And this was a concern of Jesus Christ for all his disciples. Eleyin lo si kan Jesu Christ gbangban fun awon mehin re. Look at verse 9. Wo ese ikesan. I pray for them. John 17 verse 9. Johan ori ketadi ni ogun ese ikesan. I pray for them. Emi ngbadura fun won. I pray not for the world. Emi ko gbadura fun araye. But for them which thou hast given me for their dying. Sugbon fun awon ti iwo ti fi fun mi nitori pe tire ni won se. Then he says in verse 14. O wa so ninu ese ikerinla. I have given them thy word. Emi ti fi oro re fun won. And the world has hated them. Aye si ti korira won. Because they are not of the world. Nitori ti won ki se ti aye. Even as I am not of the world. Gege bi emi ki ti se ti aye. A believer does not belong to the world. Onigbagbo ki se ti aye. And you know that I'm seeing that in the ministry already. Nje mo pe mo ri eleyi ninu ise iranse yi na. After the fellowship. Lehin idapo. All the brethren from Bender say they want to meet together not as believers but as Benderites. Awon ara lati ipinle Bende won fe pade ki se gege bi ara sugbon gege bi awon to wa lati ipinle Bende. All the Igbos, they want to meet together, have a special meeting only for the Igbos. The Yorubas cannot come in. Gbogbo awon to wa lati ile Igbo awon na fe se pade ti won awon to wa lati ipinle Yoruba ko le wa. Because they know that while this deeper life is just the Yoruba people, let us think about our people. Nitori pe ise iranse deeper life fun awon ile Yoruba nikan lo wa fun je ka wa na ronu nipa awon eniyan ti wa. It is the world coming in, that is the worldless system. Aye lo nwole asa ti aye lo tin wole. It is politics already coming in. Iwa oselu lo tin wole yi. But Jesus said, I am not of the world. Mo Jesu wi pe mi ki se ti aye. And my people are not of the world. Awon eniyan mi pelu ki se ti aye. The believer does not belong to this worldless society. Onigbagbo ki se egbe awon eniyan inu aye. The union of tailors. Awon egbe aranso. The union of market women. Awon egbe obirin oja. The union of Yoruba people Ekiti parapo. Awon egbe Ekiti parapo. The believers do not have anything to do with all this sectarianism and sectarianism. Awon onigbagbo ko ni kankan se pelu eleyameye ati awon elegbeje egbe wonyi. And Jesus said, I've given them thy word. Jesus si wi pe mo ti fi oro mi fun won. And it is the same word we are giving every time we meet here, Monday, Thursday or Sunday. Oro yi kan na la si fi fun yin ni gbogbo igba ti a ba n pade ni ojo aje ojo bo ati ojo ise ati ojo aipin. I thank God because we have this testimony that if there is any Christian group that is hated in Nigeria, it is deeper Christian life ministry. Mo si dupe lo Olorun fun yi bi a ba ri onigbagbo awon onigbagbo kankan apijopo onigbagbo kankan ti a korira ni Nigeria, o je deeper Christian life ministry. Other churches are not persecuted as we are persecuted. A o se ninu bini si awon ijo mi na bi a ti n se ninu bini si wa. Eredi re. Anywhere you are given the word of God, the world will hate such people. Nitori pe nibi kibi ti a ba ti n fun oni oro Olorun aye a korira awon eniyan be. When you accept the word of God. Nigba ti o ba gba oro Olorun. If you were drunkard before, you cannot drink as the people are drinking. Bí o bá jẹ́ ọ̀mùtí tẹ́lẹ̀, o kò ní lè mu tí bí àwọn èèyàn ti mu mọ́. You cannot smoke anymore. O ní lè mu sìgá mọ́. If somebody is dead, you bury the person that is all. You will not come after 1 year and say you want to drink and dance again. Ẹbí ẹnìkan bá ti kú tí ẹ sì ti gbé e sí, ó ti tán náà ni ẹ ò ní padà wá lẹ́yìn ọdún kankan wípé ẹ fẹ́ yí ìhà òkú padà. Worldly dressing, everything is off. Ìwọṣọ ní ọ̀nà tó bá yé mu, ó ti kọjá. Bribery and corruption finish, stop. Àbẹ̀tẹ́lẹ̀ àti ìdíbàjẹ́, ó ti dáwọ́ dúró. Many women belonging to a man, you cannot do that anymore. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ohun tí ó jẹ́ ti ọkùnrin kan, ó ní lè ṣe yìí ni mọ́. Goldsmith that has been taking your money, no way anymore. Àwọn goldsmith tó ti ń gba owó rẹ tẹ́lẹ̀, ó ní lè lọ sọ́dọ̀ wọn mọ́. The tailors that were sewing their trousers for women, you don't go to them anymore. Àwọn aránṣọ tó rán ṣòkòtò fún àwọn obìnrin, ó ní lè lọ bá wọn mọ́. They will hate you. Wọ́n á kórira rẹ. When you accept the word of God at face value. Nígbà tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe rí gan. I have given them thy word, the world has hated them. Èmi ti fi ọ̀rọ̀ rẹ fún wọn, ayé sì ti kórira wọn. Why have they hated them? Kí ló dé tí wọ́n fi kórira wọn? Because they are not of the world. Nítorí pé wọn kì í ṣe ti ayé. Because they are not of the world. Nítorí tí wọn kì í ṣe ti ayé. In their language. Ní èdè wọn. In their joking. Nínú ìbáṣeré wọn. I was there yesterday when all the children of God were working. Mo wà ní ìlànà nígbà tí gbogbo àwọn Ọlọ́run ń ṣiṣẹ́. And I thank God from morning till evening there was no worldly joke. You know, people saying some things against some people and joking like the world. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ní gbogbo ìgbà tí a fi iṣẹ́ ní ìlànà kò sí ìbáṣeré kankan tó dàbí ohun tí ó báyé mu. And after the work we didn't say now we are tired, maybe we should take a stout. It's not that we are drinking beer, it is just tonic. When you are tired like that you
you need to refresh your blood. The Bible says that if we are believers, we are not of the world. And in verse 15, I pray not that thou shouldest take them out of the world. You know, sometimes when you are persecuted, if you are a new believer, you will be saying, oh God, maybe I even want to die and go to heaven. Well, that prayer is against the will of God. Jesus said, I'm not praying that God will take you out of the world, but that thou shouldest keep them from the evil. Jesus repeated it in verse 16, they are not of the world even as I'm not of the world. And that's why all our preachers in this ministry were careful not to allow the world to come into our midst. Then verse 17, sanctify them. This was Jesus praying. Sanctify them. Make them holy. Purify them. Wash them totally clean. Sanctify them through that word is true. Yes, we say, but those are the disciples that Jesus prayed for. So they were the people who ought to be holy. Look at verse 20. Neither pray I for these alone, but for them also which shall believe on me through thy word, that they all may be one. There'll be unity when we're actually sanctified. And no matter how many we are here, we may run to 10,000 or 20,000, but if we're sanctified, there'll be unity. There'll be no secret meeting by some group of people somewhere saying, hey, let us write petition, we don't agree with the ministry on holiness. There will be no division. Some people going to take maybe some talks and say, well, today we want to determine what doctrine we are going to preach in this ministry. But they will be all, we will all be one when we're sanctified. As our Father art in me and I in thee. Verse 21. That they also may be one in us. That the world may believe that thou hast sent me. If there is anything kicking in your heart against sound doctrine, you see, that is it. When you get sanctified, all the kicking will go away. Do you know that without that holiness we're talking about, you'll never be able to make it to heaven? All rebellion has been taken away from heaven. If you are rebelling against the word of God, you will not be able to enter heaven. If you are rebelling against the high standard of the preaching of the gospel, you'll not be able to get into heaven. But when you are sanctified, when all the Adamic nature is taken away from your heart, when your heart is circumcised, and that old man is totally removed and destroyed from your nature, your desire, your love will be to follow God all way, all the way through. And you will enjoy the word of God.
Monday when you are coming, you will come with thirst, with eagerness, with real desire. No, jo aje nigba to ba nbo wa ma wa pelu erongba pelu aniyan ati ife ninu okan re ati ome. It will be easy for you to pray. Yo rorun fun lati gba because all the distractions of the world are taken away from your heart. Nitori awon to nfa ni ninu aye lo ti kuro ninu okan re. You love God, you love righteousness, you love holiness. Wa feran Olorun, wa feran ododo, wa feran iwa mimo. That is why we can be as many as this today, even though there is a heavy rain. Idi re ni ta fi le po to to bayi loni ni bo tile je pe ojo ro, because the hearts of the people are yearning to worship God. Nitori pe okan awon eniyan po ngbe lati sin Olorun. And it doesn't matter what the condition may be in town. Ohun yo wu ki po to wa ni igboro le je. When you love the Lord, you want to be with his own people. Nigba to ba feran Oluwa, wa fe wa pelu awon eniyan ti re. Well, the Bible says without holiness no man shall see the Lord. Bibeli wi pe lai si iwa mimo ko se eni ti ori Oluwa. What have you done about the holiness message? Kilo ti se nipa iwaasu iwa mimo? Have you accepted the holiness message? Nje o ti gba iwaasu iwa mimo? Have you received the holiness message? Nje o ti gba iwaasu iwa mimo? Have you prayed through to the point that you really got the sanctification experience? Nje o ti gbadura debi gan ti o fi ni iriri isodi mimo yi? Until all your heart is full of love. Titi okan re fi gbogbo okan re yo fi kun fun ife. Until all your nature is holiness of the Lord. Titi okan gbogbo okan re yo kun fun iwa mimo si Olorun. So that if there is an x-ray from the kingdom of God, from heaven, what is seen in your heart will be holiness, holiness, holiness. Se bi aya bi ohun to nyaworan kan eniyan ti o ba wa lati orun ti a si yaworan kan re ohun gbogbo ti a o ba nibe ohun na ni iwa mimo, iwa mimo. Your thoughts, erure, your imagination, ohun ti o ngbero, your desire, ife re, your intention in life, ohun ti o ngbero lati se ninu aye, your vision in life, ohun ti erongba re je, the language of your mouth, ede enu re, the dress you put on your body, aso to nwo, the outlook you have in life, bi awon eyan se ri oni, your marriage pattern, bi o se ngbero igbeyawo re, your eating pattern, bi o se nse nkan, and everything that you do in life, ati ohun gbogbo to nse ninu aye, in your place of work, bi ibise re, your relationship with God, ibasepo re pelu Olorun, your relationship with sisters, your relationship with brothers, your relationship in the fellowship, your interaction between brother and brother, sister and sister, in the house where you are living, are you cool and gentle? If they slap you on the one cheek, can you turn the other? With no bitterness in your heart at all, between you and your husband, between you and your wife, between you and your children, how is it in your place of work? Are you hot and hard to deal with? Or are you gentle to deal with? You do have a pleasing characteristic? Or are you so difficult that everybody around you will be fearing you? Don't you still bribe when you're looking for work? When there is no believer around, when nobody will catch you for what you are doing, doesn't your flesh push you to do something that is not according to the will of God? Or can you say, I praise the Lord, everything has totally changed? My character, my language, my conversation, my relationship, my body is not controlling me, I'm able to put my body under subjection. Can you say that? In the night and in the day. Well, until that is done, how can you say you are expecting Jesus in the rapture? Because we're told without holiness no man shall see the Lord. But you see, if you are not in a place where you can be hearing this word of holiness, how will your desire get deeper when you are not hearing it every time? If you are in a place where they are opposing the holiness message in the preaching, how then can you be able to make heaven? But the Lord has reminded us today, without holiness no man shall see the Lord. All your preaching without holiness, everything is in vain. Even healing the sick without you being holy, Jesus said, many will come unto me in the last day, and they will say, we are prophesied in your name. He will say, I never knew you, yes, you workers of iniquity. Yes, we pay on all the special singing in the choir without having holiness in your heart and in your life, it's all in vain.
akori ninu egbe akorin lai si wa mimo nu okan re asan ni. You know, at last everything you just send it in hellfire. O mo pe lopin gbogbo re orun apadi ni wa yori re. You give your tithes, you give your offering, you give your money for the development of the work of God. Without holiness in the heart, you know all is in vain. Wa sen da me wa re wa fi owo re sile fun ise Oluwa, wa fi gbogbo akoko re sile fun idagbasoke ise Olorun, gbogbo re lai si wa mimo asan ni. You come in the rain, you come in the heat, if you are not holy, what is the use? Wa wa ninu ojo, wa wa ninu orun, gbogbo re lai si wa mimo kilo jamo. We spend all our money to buy big Bibles. If the Bible does not get into our hearts and we live holy lives, we'll get to hellfire. An lo owo wa lati ra Bibeli nla bi oro to wa ninu Bibeli ti ko ba sise nu okan wa nko. You have made restitution. Now you are living with only your wife or with only your husband, and yet the holiness is not grounded in your heart. It will still be in vain. O ti se atunse o si wa n gbe pelu iyawo re yo kan soso nisisin sibe igba mimo yi ko fi di mule ninu okan re pelu gbogbo re n ko asan ni. Because of your uncompromising stand for the word of God, maybe you are even stopped in your place of work, and yet you know secretly that holiness is still not there. Nitori aigbojege re nibi ise re won da oduro o wa mo o sibe o si tumo pe iwa mimo yi ko jile ninu okan re. Well, what are you supposed to do then? Kini oni lati se nigba na? God expects us to pray with real concern, with real consecration, until that work is done and you know it in the heart. Olorun fe ki a gbadura pelu edo okan gidigidi ati pelu iyara eni soto nigba ti a ba gbadura yi nigba na ni Olorun yo sise. You know, when you are in Christian activity, you don't have time to pray. Nigba ti o ba nsise oni ti o ba nsise onigbagbo o mo pe o ni rai lati gbadura. Many full time workers are not sanctified within the ministry. I'm not talking about people outside. They have no time to pray and dig deep to get the experience. Opolopo osise ninu ogba ajara ni ki nko soro nibo miran bi ko se ninu ise iranse nitori ise ti won se won ri aye lati le gbadura lati le ni iriri bo ti le pe won ni so di mimo. There are ushers in this ministry. All that I'm saying now, they don't hear. They are maybe at the car park, and even after the meeting this morning, they are not going to listen to the cassette. They are coming and coming, they just come for activity. They've lost even the salvation, even the sanctification. If Jesus comes, they'll still be ushering. Awon miran nisisin an to won je adina won wa ni bi to won tin so awon moto ati awon kan awon ti awon alukuku ti akojo to si je pe won ma gbo iwasu nisisin bo tile je pe won ni so di mimo pelu ati le ni so di mimo pa pa won ti tun so igbalanu nitori na nigba ton ba kuro tan won tun ni lo tetis cassette lati le gbo iwasu ti a se loni bi Jesu ba de won tun wa ni bi to won tin sise adina. Many of those workers who are teaching the children, no time to pray. And all during the service, they are saying, children, this is the way to do this, the way to do that. And after the service, they won't give time to listen to the word of God. All the experiences are gone. Awon ti won sise nibi ti awon mo kekeke wa ti won boju to won won so pe eyan mo bayi ni ke ti se yi bayi ni ke ti se yi won ko si ri aye lati gbadura ati lati teti si oro Olorun leyin ti won ba kuro nihin. In the choir, the same thing. Ninu egbe akorin kankan na ni. Activities can take prayer away from you. Oju se le gba ise lowo, o le gba adura lowo re. And without prayer, you'll never be sanctified. Lai ko gba adura, o ko ni le ni so di mo. Without real strong desire, real consecration, you will never get the sanctification. Lai se aniyan fun iso di mimo ati ki o si yara re soto ni toto, o ni le ni so di mimo. We may say we are preaching it, but we possess it. Ale wi pe an wa su re nje ani bi. Our missionaries who have come from various countries and you have come back home ready to go back, do you retain the experience of living above sin internally, outwardly, every day of your life, in the night and in the day? Awon ti won mu ise iranse lo si si orile ede miran ti won wa sile fun igba die nisi ti won yo si pada laipe nje en gbe igbe aye wa mimo lo nje en gbe igbe aye to gbori ese. Is it easy for this missionary to become humble and submissive to the leadership? Nje o sese fun awon osise won yin lati ni irele ati lati ni iteriba? Or do they become pompous? I'm a missionary where that does not take you to heaven. Tabi nje won wa di eni to wa nwu ti o nfe nisisin wi pe mo je osise mo je awon to mu ise ranse lo si orile ede miran iro osise wo. The message God has given me from 1973 when we started to this year is, without holiness no man shall see the Lord. Iwasu ti Olorun ti fun mi lati odun kewa seyin titi di akoko ti a wa yi lai si wa mi mo ko si eni ti o ri Olorun. I was willing to preach it. Mo se tan lati wasu re. Willing to die for it. Mo se tan lati ku fun. And I'm still willing to stress
feet and to say, without holiness, no worker, no man, no preacher, here or else we shall see the Lord. And as you new people, as you come in and you get saved, remember the next thing is sanctification. As you people begin to get married, don't spoil this ministry. Without holiness, no man shall see the Lord. As we get more land, as we build Bible school, as we go to evangelism, we do missionary work, go to America, go to Britain, go to Japan, remember, without holiness, no man shall see the Lord. When we started, we didn't play organ, we just used our hand to clap and to sing choruses. If the organ player will take holiness from us, let us throw it into the bush. When we started, there was no trumpet, there was no violin. It was only holiness. Without holiness, no man shall see the Lord. We didn't have money, we didn't have organ, we didn't have music. We have the love of God in our hearts. When we started, there was no car owner. Nobody even started with motorcycle or bicycle. But there was a fire of God burning our hearts. We could pray, we could fast. We could evangelize. We could talk to the devil. Because we know that we have no sin in our hearts. When we started, I don't think even there was too many married people. But we didn't fear the devil. When there is holiness, you don't have any fear. We couldn't bear grudge when we started. We couldn't gossip when we started. We couldn't backbite when we started. We couldn't bribe when we started. Because we thought that Jesus will come at that time, 1973. That's why they accuse us that we don't shake hands. We didn't even want to touch girls or ladies. In our dream, we didn't want to even commit sin in a dream. And it was reading Bible in the day and reading Bible in the night and saying, Lord Jesus, come. If you people change the ministry, you are in for trouble. Without holiness, no man shall see the Lord. Let us pray unto the Lord. Without holiness, no man shall see the Lord. Without holiness, no man shall see the Lord. I see why we must go see a little of you.
In Jesus' name we pray. Amen. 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 Father, we thank you for your word. Baba, I dupe Olorun fun oro yin. This is a timely message. Iwasu to to fun akoko yi kan niyi. Many are forgetting these messages of holiness. Opolopo lo tin gbagbe iwasu isode mimo. Many things are taking our attention. Opolopo nkan ni o ngba okan wa kan. And people don't have time for holiness anymore. Awon eniyan ko wa raye fun iwa mimo mo. And yet the days are drawing nearer. Sibe awon ojo na sumale. Father, we have all come to pour forth our hearts before you this day. Baba gugu wa lo ti wa lati tu okan wa siwaju yin loni. Father, Baba, as many as have earnestly asked you for sanctification, sanctify them wholly in Jesus' name. Whatever things that have gone wrong in our lives, where there has been bitterness, where there has been envy, where there has been jealousy, evil thoughts, evil speaking, evil imaginations, backbiting, gossiping, unforgiving spirit, grudge, pride, hatred, ikorira, self, ara, all these things that are coming to our lives. Uncle, don't you want to hear what? Father, Baba, cleanse away everything with the blood of Jesus Christ in Jesus' name. Jesus Christ, for go go run, you look at Jesus. Father, Baba, we just ask you, Abre, Lord, that more than ever before, you pray to tell the Lord, we will task for holiness. How come we free one? We possess holiness. How buy one? We will be filled with holiness. How come free one? In Jesus' name, for Jesus. They have known us as only holy people. What in my agagabi and when you make us truly holy in Jesus' name. And they can get me money to turn you over Jesus. Within make us holy. Without make us holy. Everywhere and anywhere. Maybe go go ni bikibi. Let us be thoroughly holy in Jesus' name. And they can get me money to turn you over Jesus. In the open and in the secret. Nita tini koko. Let us live holy lives in Jesus' name. And they can get me money to turn. But I'm asking for everybody that I'm unbearing for who have actually consecrated and honestly asked this morning that the grace and the power to live definitely sanctified life will come into us in Jesus' name. And those who are coming who don't even know what it means to be saved, Father, give them a heart of repentance to turn away from all their sins. And they will actually get saved in Jesus' name. All those who have lost the experiences of sanctification, and they still think that these experiences are there, now they cannot submit simply. They are not heady. They are stubborn. They are insubordinate. And many things have crept into their lives. The peace of God and the abiding presence of God is no more there. Father, this day, as a cry unto you, restore back the experiences in Jesus' name. Father, we are committing ourselves to you as a ministry. Let us not lose this holiness message in Jesus' name. As we are growing, as more people are coming in, as we are buying new cars, as we are building more houses, as we are getting more wives, that is, more people are getting married, and people also are giving back to children. Father, let us not lose this holiness message in Jesus' name. As we are reaching out to the campuses, we are reaching out to the barracks, as we are reaching out to the secondary school, as we are reaching out to the children, as we are reaching out to Americans, to Europeans, to people all over the world.
Keep us holy in Jesus' name. Father, Baba, let our prayers to remain holy not end here alone. All the days of our life, let this be a cry. Let this be an honest desire. A thorough and complete panting after holiness. That we will all be filled with righteousness and holiness. As we go back home now, let us go back home with your holiness. In all we do at our home, let it be done in holiness. In our places of work, let it be a work of holiness. In our businesses and contracts, let everything be done in holiness. Husband and wife, let them live in holiness. College graduate, campus graduate, let everybody live in holiness. Married sisters, married sisters, fire members, spiritual